Ibare Jesu mi Ibare omo Maria o moju bare o Olorun mi ibase kabiyesi o Olorun gbogbo aye kabiyesi o Olorun gbogbo aye iwo ni mayin logo lojo aye mi kabiyesi o Olorun gbogbo aye kabiyesi o Olorun gbogbo aye iwo ni mayin logo titi aye mi kabiyesi arugbo ojo Olorun iyanu ogbigba to ngba lai lara gbade gbade lojo ogunle eru jeje ti nge nu orun afiba fun o mo ni kabiyesi o arugbo ojo eh kabiyesi o arugbo ojo iwo ni mayin logo titi aye mi lojojumo aye le npa wa mo tile awon to jade lowuro yi baba eyin le mu won wole layo awon to nlo bi ise o e ba wa pa won mo o kabiyesi olorun gbogbo aye agbogbo to koje ugbo agbagba to koje agbalagbo ranmo ni tempaya ti alaafin ajobo oni te anu onudugbo ogo orogo ti go baba mi eru jeje ti ngbenu eru deru beleru beru mi laaye oba ti nbe ni gbogbo lekan soso paripari olaporogodo ogo mi ni ra oro alase daye ba awolongo wa awolomo le opaye paye olote adara tan pe tan olumagba to ta yo logun aye kabiyesi afiba fun yin lone lale yi agbe yin ga ayi yin lori awon to lo bi se laaro o agbe yin ga lori awon to de lati bi se laaro atawon to lo gba bi se losan lo agbe yin ga lori awon to ti bi se osan de agbe yin ga lori awon to lo bi se ale ayin baba agbalagba oran mo ni se faya ti oba tin ti gbogbo wa leyin ti ojoju ti wa agbe yin ga lori awon baba baba agbe yin ga lori awon mama mama agbe yin ga lori gbogbo kan pata tin gbe wa lebi gbogbo te tin gbe wa oju te fi riwo oni fo o be ni ti te fi gbe wo ni di ile oni le yin be ni ona oni na yin koro ni je teni kan ninu wa eni ba ro ibi si yin ni ki bi o ba eni ba ro ibaje si yin ni ki ibaje o sele si eni ba ni ke ku ni o gbe ku yin ku eni ba ni ke run ni o gba run yin nu eni ba ni ke rin ni oho lọlọrun mi oke o ba yo aja si oho nitori ti e gbo o eni te ro bi si ti ro bi ti ro bi si ibi na yo pada sori re o ni jo ti abani je ba dekun abani ati bani je lojo na la ba je kan le e gbo gbogbo ẹni báyìí jẹ láìsẹ ọ bá mi òkè yóò ṣèdájọ wọn láì láàánú lágbára ẹlẹdùnmọrin wọn kí gbogbo wa pé ẹ káàbọ sórí ètò yìí ètò wa kìrìsìtẹ́nì ìgbani kìrìsìtẹ́nì ìgbani ibà náà la ṣe fẹlẹdùnmọrin ọba tó jẹ́ máa ṣeéṣe fún wa ní gbogbo ìgbà ọba tó jẹ́ ká máa wúri wí tó jẹ́ ká máa rí sọ ọba tí ń sọ látẹnu wa ọba tí ń jẹ́ ọ̀rọ̀ tí ń gbé ọmọdé sọ̀rọ̀ bí àgbà ó náà ní sọ wọnú àgbà tí a mú kí àgbà ó sọ̀rọ̀ bí èwe wá ní orí bó ṣe sọ̀rọ̀ bí èwe ọba mi ọ̀rọ̀ ni olóṣù àgbàdéwe ọba mi náà ní sọ àgbà ọ ewé a ní àbá rí ó lè sọ̀rọ̀ bí àgbàlagbà lọ́mọ kékeré yìí sá ọba mi náà ni olóṣù ọmọdé tíkíní o ó ti ẹnu ọmọdé sọ̀rọ̀ bí àgbàlagbà kábíyèsí rẹ o ibà ọlọ́jọ́ òní tó lórí ètò yo kìrìsìtẹ́nì gbani tí a wà láláyèé I want to indulge your conscience of one thing pe lálẹ́ yìí ẹ bá fi ṣèbínú torí pé gbogbo alẹ́ làjọ péjọpọ̀ làjọ síra wa níyẹn làjọ tún gbé ìyẹ̀wò ìgbé ayé wo làwa kìrìsìtẹ́nì òde òní ń gbé ìgbé ayé wo làwa kìrìsìtẹ́nì òde òní ń gbé tán fi ń bú wa tán fi ń gàn wá ìgbé ayé wo là ń gbé tán fi ń bú wa tán fi ń gàn wá ìgbé ayé wo làwọn bàbá wa ń gbé látijọ́ tí ó fi ń yẹ wọ́n ìgbé ayé wo ló ń gbé látijọ́ tó fi yẹ wọ́n tán fi ń gbé wọn gẹ̀gẹ̀ tí wọ́n fi ń pọ́n wọn lé ìgbé ayé wo làwa tó di òní ìgbé ayé wo là ń gbé lọ́nílẹ̀ lálejò gbogbo yí pátá náà ni mo kí ń kàbọ̀ sórí ètò yìí o máhàdà lágbára ẹlẹ́dùnmarè a ò ní rí koro bẹ́ẹ̀ la ò ní dààmú ọba mi òkè yóò máa gbé wa dé ibi tó fẹ́ gbé wa dé àyàmá tá a lé wa sáyé ohun tó yàn máa yé wa ohun tó yàn máa yé wa gẹ́gẹ́ bí ohun tí mo máa sọ lórí program wa lórí facebook pé àyàmá ohun tá a sọ̀rọ̀ lé lórí ní ọ̀sẹ̀ yìí ẹ gbọ́ àní ìgbé ayé wo là ń gbé
tan fi bu wa tan fi gan wa n ta fi ni paso go ni ma awon tan para won lo mo jo gan eh ale lori ami ale kini kini in a te ni ma n ki se yi ti wa nibi ti yi wa o awon ti yi wa nibi ti yi wa sugbe gbo en se won mo sata wa nta in odo awon mo jo wa le mo gbe wa gegege sugbon se se olorun gan ri wa be abi ejo sa ejo ma if our church member are carrying us like God, how does God himself look at us, and how do the people outside are looking at us? Ba won se wo wa ba won se ri wa ibi aye o na la me lori eto yi Christian Benny be na la ti ma soro ni pere pere lori eto yi loni lagbara olorun oga ogbo eh lori eto yi ka kokko yin olorun le kan si tori mo mo baba yen kan mu orin yen kan wa fun mi na ni eh ka bi esi o arugo ojo ka bi esi o arugo ojo iwo ni mayin logo titi aye mi eh ka bi esi o arugo ojo olorun Christian igbani iwo lo ni eto yi Christian igbani iwo lo ni eto yi a fi ba fun olori eto yi olorun to ni gbogbo ogo oba tin ba wa se ta wa na fi ri se iwo lo nko ile ti le fi se iko iwo lo n pa wa mo ta fi wa laye baba lori eto Christian igbani ti mi ta tin soro oluwa ibi ta tin dara wa pada o sinu oro eledumare ta tin sira wa loye oro olorun ma ni mo ni ka bi esi o arugbo ojo o ka bi esi o arugbo ojo iwo ni ma yin logo titi aye mi to ka bi esi arugbo ojo ibare na ni ibare na ni ibare na la se lori eto yi ibare la se lori eto yi ibare la se lori eto yi lagbara olorun oga ogo lori eto yi a mo gba na ara wa to mommy daddy a o mo e ba fe da se to ye le pe wa sori ero ibanisọ 3469711877 te ba fe da se lori eto yi lagbara olorun a koja ibawi o be ni boya ni awon kan kan ji te fe fi kun abi te fe ka yoko ninu je pe mi e ba mi soro gege bi omo yin gege bi aburo yin gege bi ore yin be ba ti mi bi ota yin agbara nilo wa lo leto yi loni o ta n gbe yewo na ni to igbe yo la wa n gbe lode oni igbe yo lo la n gbe lode oni ta fi n gan wa ta fi n bu wa ti ipejopo awon omo olorun ti fe di ipejopo awon farisi ipejopo awon alagaba gebe ipejopo awa ta pra wa lomo olorun lode oni igbe yo na la n gbe ta fi n bu wa ti yiyen ko fi dabi tati yo ti iyen o dabi tati jo bi aka gbe be ti iyen o dabi tati jo igba yi o la gbe tan fi gan wa igba yi o la gbe ta fi ta te fi ni owo mo owo oje o si ma ko si bi ti tele awon baba wa lati jo owo yen wa owo yen wa ninu yin rere ki se pastor nikan lo fun ni owo mo gbo baba bi oju ade won da seto wa lori Joseph Radio ni ose to koja lori Joseph Radio won so pe wọ́n ní láti jọ pé tí wọ́n bá fẹ́ dájọ́ nílé ẹjọ́ tí ẹnì tó jẹ́ kìrìsìtẹ́nì tó bá se ẹlẹ́rìí pé adájọ́ ní tó ní tí kìrìsìtẹ́nì bá fi se ẹlẹ́rìí ẹjọ́ ẹni yìí bó ṣe rí náà nìyẹn ó parí ṣùgbọ́n lóde òní kìrìsìtẹ́nì bá pé 20 ní kí ilé ẹjọ́ àwọn ni ẹ̀jẹ̀ káwọn wádìí náà ni torí pé wọn ò tí ì gbàgbọ́ báwọn kìrìsìtẹ́nì yẹn gan sòótọ́ tó ìgbàyẹ wo là ń gbé ó dá ẹjẹ dókè lọrun tí n bá dé padà látòrí òkè lọrun a wà bẹrẹ ní pẹrẹpẹrẹ ìgbàyẹ wo là ń gbé tí ìgbàgbọ́ tó fi yẹ àwọn ti gbani tó fi bu alóde òní ẹjẹ dókè lọrun tí n bá dé àtẹ̀síwájú. Bono y ya no, tenique ni olero.
Eka abo pada sori eto yin eto wa Christian Ibani. Bi mo tin so lekan fun afani gbogbo eyin te se ndara po mo wa. Mo ki yin kale eko ale o yi o. Eku se oni. Se oni di se mo yin lowo. Le oni le yin be ni ona ni na yin eyin te se nlo bi se eledun ma le ba mi oke. Yo ma ti yin leyin e o mo lori e o mo pori. Oko ba ada oba ko ni sa yin lese. Aburu oni je ti eni keni. Ninu wa ipin yin ayemo yin koni di bi o ayemo yin o ni yen bi o ti olorun o ko ma ayemo yin ti aye ko loni na lo ba mi o ki ma pare gbogbo eru ogo ayemo te ru waye igba je aye eru ayemo te ru waye ti won ti gba ti won ti so kale lori yin oba mi eke yo dide nitori ti yin loni ati kini atunse to e ka bo sori eto yin eto wa Christiani bani o ti an gbe yawo lori eto ye. On a dit que les gens étaient en train de se faire. Ils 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 étaient ni ose to koja lori eto wa lori radio agbe baba wa ojo ade wole lati orilede Nigeria baba wa fi apere kan woni lati jo pe ti adajo ba fe dajo lorilede Nigeria ti eni to je Christian ba wa se igbeleyin eleri fun enikan pe adajo ni o ti eni to je Christian yi to fi ngbe eni ile to fi jise eleri eni ye a je ko to lo so ibe ladajo ma dajo si ṣugbọn lode oni njori be mo njori be mo lati jo awon afojusun kakan ni mo si agbeyewo re pe lati jo ati awon iranse olohun ati awa ta pera wa ni omo ijo ta pera olomo olohun Olorun gangan la wa gan wa na wa ngba yen Olorun gangan ni mo wa iberu Olorun gangan lo si be ninu won ipaya Olorun be ninu won eru Olorun be ninu won lati jo ero won ero ngba won yato si ero ngba ta wa odi oni ile ba won ta ti jo on y a ton ba. Si y a pas ta wo de ou ne. La ti jo. A wo ta ti jo. Roni farada. Egbi. I wosi. I ya. I penju. I doju ko. Woni farada ni nwe. Wosi duro ni nou krisi. Won duro. Suban lo de ou ne. Nje. O si wa bi tatijo awon ti gba ni gba wi pe o ti bibeli wi ti Jesu Oluwa wa so pe ti a ba se yi si igi tutu melo melo igi bibe pe o tuma si wi pe ti Jesu Oluwa wa ba la awon kan won yi koja melo melo la wa to de awa yi won farada gbogbo iponju ti won la koja won si wa ninu krisi won ready fun iku pe ni ti ku ni ti ye ko si to le ye mi o ni tori owo ki paro mi o ni tori owo ki si eleri ro ki si agbeleyin mi o ni so mi o ni se baje mi o ni tori nkan bayi won ready pe te ba ma pa mi le ba pa mi ori o to ni ma duro le o ti awon tati jo se kini ti won dole lori ni e baba mi oju ade ko nkan oni baba lo lati gbogbo yin soro nipa re sepotun ewon nitori iyin rere baba lo la su ewon nitori iyin rere e lo se wadi baba lo la olomi yere o omi ye be ni
omi babalola ta wa nja lode oni awon christian igbade awon baba yi won ta omi won fara da iya ti awe ati adua ninu ikoro ninu ikara ninu inira ni won fi da imisi agbara sugbon lode oni awa christian ode oni eyin baba baba eyin mama mama eyin de ti dagba juwa lo ninu igbagbo e eyin la mo bi igbagbo ti ri lati jo ijo si ri be loni awon olodo wa awon mo lorun to to awon mo lorun awon ojisu oluwa gidi awon mo leyin christi to to won wa o sugbon ndori bi ita ti jo ki lo sele ki lo ti wo wa ibo lo ti wo wa ẹ̀yin aráalé kristẹni gbalẹ̀ lẹ́tọ́ ètò lẹ́tọ́ kristẹni gbalẹ̀ lórí abn television channel 15.9 in Houston, Texas. kristẹni gbalẹ̀ lẹ́tọ́ èmi ọmọ yín náà ní evangelist John Kehinde Oyewole ọmọ arúgbó ọjọ́ ti ìjọ mercy of Christ development ministry tó wà ní 873 Dulles Avenue Suite A Stafford, Texas 77477. mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn tàtijọ́ wọ́n bẹ̀ pé olóòótọ́ kìí lẹ́ni kìí lẹ́yìn olóòótọ́ kìí tètè dìde ṣùgbọ́n lóde òní kọ́ àwa kristẹni tó di òní bí ayé wo là ń gbé sójú ò mọ kán wa báyìí ṣàfẹ́ dàbí babalọ́lá babalọla kò advance torí ẹ ní òsín ló jẹ ẹtí ní òsín lo àwọn nǹkan tó ní òfin torí pé ibi kan ṣoṣo ni èròǹgbà bi tí wọn ń lò ibi kan ṣoṣo làwọn ń wò ọrùn làwọn ń wò kí ló ń gbẹyìn paul bó o ní pétérù ṣe kú bó o ní stephen ṣe kú ǹjẹ́ àwa kristẹni òde òní ǹjẹ́ àlefaradà ìgbé ayé wo làwọn ń gbé kí ni lépa tiwa àwọn tá a ti ẹ̀pẹ́ra wa ní ọmọ ìjọ yìí gan ṣe bí mírẹ́kù là ń wá kiri àfẹ́ òótọ́ irọ́ gan làwọn náà fẹ́ ra ìdí náà nìyẹn tí àwọn ogun ọ̀run àpáàdì náà ṣe kíni tí wọ́n gbé àwọn wòlíì èké oríṣiríṣi àwọn aṣojú èké jáde àwọn ìrẹsì ọlọ́run tọ́lọ́run ń yàn tí wọ́n fi ara wọn jì fún ọlọ́run wọ́n ń bẹnu chọ́ọ̀chì yìí ẹ̀ka wọn kù torí pé ẹ̀rí mírẹ́kù mírẹ́kù là ń wá àwọn tàtijọ́ òwa mírẹ́kù ọ̀rọ̀ ọlọ́run ni wọ́n wá ìyí ọlọ́run ni wọ́n wá wọ́n fẹ́ dé ọ̀run alákùnrin kan bẹ̀rẹ̀ lọ́wọ́ dé wọ́n ní kí ni kí ẹ̀mí kí ọ́ ṣe kí ẹ̀mí lè dẹni ìgbàlá pẹ́tẹ́rù pọ́ọ̀lù peter stephen all these people they went abroad preaching the good news preaching about the kingdom of God they were not it was not written that they were going about performing miracles miracle can happen through the word ṣùgbọ́n lóde òní àwa tá a lá ń wá ìgbàlà àti ẹ̀wá jésù gan àwa jésù lóde òní mà ṣe bí miracle là ń wá kí ni ọ̀pọ̀lọpọ̀ fi torí ẹ̀ lọ chọ́ọ̀chì chọ́ọ̀chì tẹ́lọ̀mí lọ lónìí torí pé tí n bá lọ sí chọ́ọ̀chì yẹn wọ́n máa bá mi wá sẹ́ tí n bá lọ sí chọ́ọ̀chì yẹn wọ́n máa fún mi lọ́wọ́ tí n bá lọ sí chọ́ọ̀chì yẹn mo máa rí ọkọ fẹ́ tí n bá lọ sí chọ́ọ̀chì yẹn wọ́n pọ̀ nbẹ̀ máa rẹ́ ya fẹ́ tí n bá lọ síbẹ̀ yẹn máa rí ìtọ́pọ̀lọpọ̀ ń wá lọ chọ́ọ̀chì náà kì í ṣe ìgbàlà abájọ tán fi ń bú wa ẹni tó lọ chọ́ọ̀chì tó kó chọ́ọ̀chì tó tún gba bòmíì lọ ó mọ yí àwọn wòlíì àfà àtàwọn aláwo tó ń pè ní nàìjíríà ó bá dẹ̀ rí dé chọ́ọ̀chì wọn ní ìyá aládùá àwa ìrẹsì ọlọ́run náà kọ́ kí ni ìlépa tiwa ìgbé ayé wo làwa ń gbé lónìí òní tó fi ń bú wa sẹ́ẹ̀sọ̀ kan bẹ láàrin wa ìgbé ayé wo là ń gbé pásítọ̀ ń bẹ̀ rú pásítọ̀ tá bá gbó ìjálẹ̀ báyìí láàrin àwọn olùsọ́ọ̀gùn tẹ̀gàn àti jẹ́ǹdì nira wọ́n á ní tó bá ti ń jẹun tó bá ti dìde tó bá padà síbẹ̀ má jẹun mọ́ o nítorí ìgbé kíni o nílẹ̀ jọ oúnjẹ tó filẹ̀ mọ́ torí pé o sáré lọ bí ìgbọ̀nsẹ̀ torí ẹ̀rù ń bà wọ́ torí o mọ̀ irú àwọn tẹ́ ẹjọ́ jókòó èrò tiẹ̀ gẹ́gẹ́ ńkọ́ ìwọ gan tó ń ro irú èrò yẹn ǹjẹ́ pé èrò tiẹ̀ gan ò dáa tí ẹnìkan bá ṣubú ṣe bí ìdùnnú wa ni
gbọ́ni church lágbájá ti tú gbọ́ni kò séyàn church lágbájá mọ́ gbọ́ni orí tó ń ṣẹlẹ̀ tẹ̀bí ìròyìn bí là ń gbé kiri abájọ tán fi bú wa lóde òní ìgbà tán fi pẹ́tẹ́rù oǹdùánù sẹ́wọ̀n àwọn ìjọ ògàn wọn wọn sọ pé kò ka àwọn wọn fi ìṣọ̀kan má dàlẹ́ èké tó lílì wọ́ọ̀dì wọn fi ìṣọ̀kan wọnú àdúà yàrá àdúà lọ wọn sì ń gbàdúà abẹ́ ìbọ́sà bíbélì wí áńgẹ́lì ọlọ́run sì sọ̀kalẹ̀ nínú ìṣọ̀kan àwọn kìrìsìtẹ́nì ìgbàlẹ̀ ìgbé ayé tí wọ́n ń gbé yàtọ̀ gbà sí ìgbé ayé àwọn dòde òní ìgbé ayé wo là ń gbé tó fi bú wa. Lágbájá sẹ̀mí mi ò ní ẹ má bọ̀lẹ̀ wọ́n ẹ má bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ má bẹ̀rẹ̀ sáà fílẹ̀ ní ọmọ bá tiẹ̀ lọ. Ó sì ń sọ̀rọ̀ ẹ̀ láìda ẹni tó lóun sí ọ iye ò tiẹ̀ mọ̀ pọ́n sí ọ ṣé kìrìsìtẹ́nì ni wọ́n náà yìí ó sì lóun lépa ìjọba ọ̀run. Arábìnrin kan ló lọ síbi ìpàdé kan bíi àpèyí bíi àṣẹ kan ó lọ síbi program party or whatever launching or something ó lọ síbi program kan sá program àwọn àwa ọmọ ọlọ́run náà ni o program àwa ọmọ ọlọ́run nígbà tó wá débẹ̀ àtọwọ́ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó jọ lọ àwọn tókù náà àwọn tàwọn ìjọ míì náà débẹ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín program àbí gift wọ́n bá fi àwọn tí wọ́n ṣe àwọn tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n bá fò wọ́n kò wọ́n bá fò àwọn ẹ̀rọ kí lóde tó ń fi àwọn lẹ̀ ìyẹn ní wọn sọ fún kejì pé mo pa àkè ṣe church member wọn bọ́sẹ̀ gbọ́ ọlọ́run tí wọ́n gbọ́ nìyẹn mùsùlùmí kan wá wà láàrin wọn àwọn ẹlẹ́sìn kejì ó ní ẹ̀dẹ̀ máa kúra yín kìrìsìtẹ́nì ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe nínú ara yín náà lélẹ́yìí àbẹ́ ẹ̀rí kan ìgbé ayé wo là gbé lóde òní tẹ́ fi ń búwa ṣé kò tí ì búwa ó lè dè máa kúra yín ní kìrìsìtẹ́nì ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kìrìsìtẹ́nì gan ẹ̀ẹ́sọ̀kan inú yín ò gan òdà síra yín ẹ̀rí torí pé àwa tẹ títí ó ní mùsùlùmí yẹn sọ pé títàwọn tẹ bẹ́tà pé tí àwọn tẹ lọ ṣọ́ọ̀ṣì rárá àbí àwọn ẹlẹ́sìn kejì nìyẹn o ẹ̀yin tẹ tún wọ́n lọ ṣọ́ọ̀ṣì tẹ́tún pé kúra yín kìrìsìtẹ́nì náà wọ́n tún fọ èyí náà kúrò torí bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì wọn ó ga o ẹ jọ̀ọ́ kí là ń polongo ṣé pásítọ̀ ló ń polongo ni àbí kristi ìgbé ayé wo làwọn gbé lóde òní kí ni mò ń wá aṣọ gan ìfẹ́ ni jésù ni àbí evangelist ni mò ń pa aṣọ ó ń ṣiṣẹ́ ìyanu ó ń ṣiṣẹ́ agbára evangelism ṣiṣẹ́ ìyanu ṣé evangelist ni abẹ́lẹ́dùnmáre ó ní tí olúwa kò bá kọ́ ilé náà àwọn tí ń kọ́ ṣe kí ni o wọ́n kọ́ lásán ìgbé ayé wo là ń gbé ìwà wo là ń wò èrò ń gbà ara wa ìlú ìlú ń gbà wo là ń wò síra là ń rò síra wa látijọ́ ẹ wò ó kájọ́ pé èèyàn ní kìrìsìtẹ́nì wọ́n ti ṣe àfojúsùn wọn wọ́n rí pé wọ́n ní kristi nínú ayé wọn wọ́n ní jésù nínú ayé wọn jésù yẹn nínú ayé wọn náà fi ń pè wọ́n ní kìrìsìtẹ́nì jésù sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé jọ́hánù John chapter 16 and John chapter 15 ó ní tí ìwọ bá ń bẹ nínú mi tí èmi sì ń bẹ nínú rẹ gbọ́ tí kristi bá ń bẹ nínú tiẹ tó ń bẹ nínú tèmi wọn á rí nínú ayé wa ó ní tí ìwọ bá ń bẹ nínú mi tí èmi sì ń bẹ nínú rẹ tí àwọn ò bá sí nínú kristi ò lè sí nínú wa ìláìlẹ̀ sí kristi nínú wa tá à sí nínú kristi a lè jẹ́ kristẹni òótọ́ tí wọ́n ṣe kí ni ta níyì láwùjọ. A ní tẹ bá rí aṣọ tẹ́tẹ́ ń wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì gan nísìn kò sí yàtọ̀ náà àwọn tó ń lọ sí pátì kò sí àwọn tó yàtọ̀ náà àwọn tó tò sẹ́gbẹ́ títì ṣé bí ṣọ́ parade lókù tá à ń fi lé ìjọsìn ṣe àwọn olórí ẹ̀mí àwọn ọmọ ìjọ àwọn ìrànṣẹ́ ọlọ́run ìgbé ayé wo là ń gbé lóde òní o ìwà wo là ń wù lóde òní ìṣe wo là ń ṣe lóde òní tó fi ń bú wa. Pariwo sọ ni wọn bá
Ariwo aje ni won ba. Pariwo emere ni won ba. Pariwo ota ni won ba. Olori ogun to nja o. Mo ni o wa ninu re iwa ni. Jesu ti o ti gba iwa ninu re o ti ni Jesu. Arakunrin yen so pe kini ke mi ko se. O ni lo ta gugun to ni, o gbodo gba lowo re ni. Only on what he got to call ya on the bosses to do to on Caco, did to turn my year and you pull the torches. But you're not telling what you pull on saying, Yatoto and Benny, Unan of Imbua. Money, ya lad right, George, yelepenta, yelepele, Gayola, and be. Oh, call me, gun. Ibia, ya wore. Ama wo pe se eyin na de so pe lo church be de fe ki ma tele yin lo church pelu bi aye te me igba te hu yi iwa yawo mi gan o ra ko fi christian fu igba lo kan oko re ibi aye oko mi gan ko fi christian fu igba lo kan yawo re isubu ara wa la wa baba bi ojo ale ko nikan. One wo me. I want to say good side you one wo wa be at ya. Woli mose wo wa. Best in the Isaiah wo wa. Daniel in wo wa. Best in the Jobid in wo wa. Woli Jeremiah wo wa. One wo wa be at ya. I want to follow me. I want to work cookie row, that cookie or run one. I want to work so put on the back. Wole Stephen Wawa, Bessie Nipeterum Wawa, John Baptist Wawa, Bessie Paul Wawa, Matthew wowa o wowa bi atinja igbe aye wo lo ngbe mami ronu re wo awa iranse olohun eleya meya nbe laarin wa emi la laso dudu emi la laso funfun emi lo ni cola emi la lawo tenu eh komo si yato ninu gbogbo wa oba mi oki kan soso bayi lo da gbogbo wa arupo ojo agbalagba ti n gbe nu oro de nu aye gbe nu orun le kan soso to ti pinare sinu eyan o na lo se da gbogbo eniyan hello sir eyin ara mi ninu le baba mi arupo ojo na lo ma da gbogbo wa e kan soso na le lo da wa e ri eleya meya awon ta la wa nu kristi yi se kristi nbe ninu wa abi awa la be ninu ara wa ta la promote gan se pastor wa ni abi Jesu ki la wa kiri gan igbaloka ti ojobo orun wa ni abi miracle eyin ara le e ja ronu e ronu ka gbi wa da. Ago maka leti lo ero nu e piwada idajo aye le sele leni keni time ayara le kristiani gbale le to yi emi gan gbe ara mi yewu ni gbogbo igba emi na ngbiyan guju lati ri pe mo soju se mi liwaju Eledumare ma ji se ti mi fe Eledumare be yin na se ma je ti yin lelo to yi kristiani gbale to igbe aye wo la gbe iwa wo la hu ise wo la se kina mo wa mo abo ro pe won ri koro wa won ri koro wa won kan fe so fun won ni gbogbo to yo le se ye bibeli gbe o gbogbo ta se ni kokon la fi han ni gbangba igbe aye wo la gbe to fi n buwa igbe aye wo la won ti gba ni gbe to fi ye won to fi ni yi to fi lola mo bo e je ni o kilo ti en ba pada de a tesi waju.
lo kokun wa won lo ko te wa tori mo sin Jesu kiri ise ti aran iko ko le pa iko rara be emi ko le beru eni to le pa ti o de lagbara lori emi mi ye ota to le mi debi ti mo wa ire lo fi se Sorry, Tony, it's over.
kristiani gbani le kan si fun afani gbogbo e tese n dara po mo wa oruko temi ni evangelist John Kende oye wole omo arugbo ojo e ka bo sori eto yin to wa kristiani gbani lori ABN television to wa ni Houston Texas ni bi channel 15.9 to kristiani gbani kristiani gbani igbe aye wo la nbe lode oni ti igbagbo ta fi fi bu wa ta fi gan wa e ja wo igbe aye ti awon ti gbani nbe ka to pe won kristiani ti igbagbo fi nola to fi niyi ta fi po si ti won gboro si e ja wo igbe aye ta nbe iwe Act of Apostle aka lai ile to koja na Act of Apostle Eja Act of Apostle chapter 2 chapter 11 verse 24 Act of Apostle chapter 11 Act of Apostle chapter 11 verse 24 For he was a good man Tori bo je eniyan rere Another person said a reliable man a reputable man Tori bo je eniyan rere for he is a good man full of holy spirit and of faith and a great many people were added to the Lord and a great numbers of people joined Tori pe o je eniyan rere awon atijo ni buruku na wa laarin wa o emesi mi gbo o suba awon ti won ni kristi ni toto eniyan rere ni won awon se bi awon abawo eyan buruku na lawon farisi awon sadusi awon ni won gbogun ti kristi awon na gbogun ti eniyan rere oto awon ti aro oto ma so awon afirobo oto mele awon afoju afojo ori se kini afojo ori boyiro mele opolopo wa so to nbe lenu wa o to sokukun fe niyan kedere mo ni lodo ledumare to ba fi agbalagba to fomode ta fi omode ta la fe fi omode koro jo loni a fe parosele paroso un bele sun baton sun lati ko oro jo o fe te won lorun o fe se ton fe ko ba le roro kojo ko to dagba awon to ti dagba to lojo ori bere lowo won gbogbo oro tin won ni latijo ibolo wa kristiani gbani le to yi ibi ta ti fi oto oro bora wa eh se boni lanu ni won pe opolopo latijo ti won ba ti awon kristiani awon ta ti jo ba korajopo won mo pe won korajopo fun ifarahan olorun ni oko gan mo ti yawo re lo se toro mo pe ti yawo ba de iyawo to ma ni latijo toko ba so ha yesa ni e ma bi sa ṣùgbọ́n lóde òní àwa kristiani tó ní òní mi ò gbẹ́nu tẹ̀mí bọ́lá wà sọ ẹ àbọ̀lọ́ sí bàbá sọ̀rọ̀ sí mi nílẹ̀ sọ̀rọ̀ abájọ tó fi ń bu wa. A kò ní máa sọ̀rọ̀ kí máa sọ ẹ gbogbo ọ̀rọ̀ sọ tẹ̀mí ní àwọn tàtijọ́ onísùúrù ni wọ́n. Wọ́n ní sùúrù. Wọ́n ní silent is the best answer at times. And when you are silent, it put your complainant into conviction. Tó bá dákẹ́ jẹ́ anything bá ọjà gan kò ní yé mọ́. A ní gbogbo ẹ̀ lẹ́la kúkú sọ kúkú sọ kankan gbogbo àti bu tó kò sọ̀rọ̀ bá a ṣe gbogbo ẹ̀ kò sọ̀rọ̀ àwọn wà confused. Ìgbé ayé àwọn tàtijọ́ nìyẹn ó tán fi kọ́ wa ní kékeré nìyẹn lóde òní kọ́ mi ò gbẹ́ni tèmi bọ́lá sọ tán bá tẹra wọn mọ́lẹ̀ nínú ìjọ lónìí ajẹ́ ilé ẹ̀kú ni ajẹ́ ilé kúkú o ní mà pé ilé ìjọsìn náà wà má se ń fojú mọ́ra wọn ní nínú ìjọ lónìí ẹlẹ́yàmẹ̀yà ti wà àti ní gúrùpù àwọn tẹ́ ń kíra wọn àtàwọn tí wọ́n kíra wọn nínú ìjọ kan ṣoṣo náà ni o
ah ya la ba da ore ya ha ya temi ni ye ah awon ore o wa ni ko so re ti e awon ore o wa ni abe ri ninu ijo ledu mare abajo tan fi mbu wa ko si rapo ko si so kan abi oni kole o le lo sado ala fufu ala so fufu o le lo sado ala so dudu abi bo le se so eh eh wa ni pe si to kota ni wa ti o do lo search lawo leyi awon la so fufu leleyi awon la so ara leleyi awon la so jebi jesu la la mu wa igbala o fe ma mu wa ti jesu fe je re san igbala o fe la mu wa o e wa gba igbala o fe o nje irere krisi la nkede mo gbogbo awon ta ko ra wa sori afefe ye gbogbo awon ta wa lori facebook ta wa lori tv lori radio kila se seyin rere la polongo ni aba polongo iyanu ati agbara ara wa aba polongo ara wa se krisi na fi han ni aba fi ra wa oni waasu ti o ba ti soro waasu ko tabara re o ma tin debe o si diba ni o tori a bere bere kan lowo jesu oni taleni ti o pe oni ko se nikan ti o pe bi ko se baba mi tin be lorun taleni ta lo da eh eyin ara le gbogbo kan ti n gbo mi loni igbe aye wo la gbe to fi mbu wa awon pastor na n gbe lawon lojojumo ah o gba mi lisa on le fowo ra wa ni se owo yen o ni pe mo won le ya wa lowo ka rowo da pada afi ka mo gba du abi won se ni ri owo yen da pada arabere kan on lo se alaba pade iranse oluwa kan ni Nigeria olorun de lo iranse oluwa yi fun arabere yi o de lo ilu ebo o royin o kejo so fun oko re o kajo so fun oko re bayi kasa bayi ka odi ni baba iranse olorun ti mo mo ba pade olorun mo lo baba yi ah oko le gbe fonu daddy e se ku si oluwa o da tun gbadu afoko o so iran to to olorun da tun lo baba yi ṣùgbọ́n ọ̀tọ̀ ni lílo ọ̀tọ̀ lówó ẹ ti rí ìyàtọ̀ àwọn tàtijọ́ àtàwọn òde òní nìyẹn àwọn ni irú bàbá yìí irú ìránṣẹ́ ọlọ́run yìí àwa lè trọ́ọ̀sì ẹ̀ ẹnìyí máa ní bẹ̀rù ọlọ́run bàbá ẹ bá wa ara lẹ́sọ orílẹ̀-èdè nàìjíríà bàbá bá wa ara lẹ́ o bàbá dúpẹ́ wọn ó mọ̀ nílẹ̀ kan tẹ́ bá dẹ̀ lè ra o bàbá ọmọ sẹ́ẹ̀dì owó sí bàbá yìí kí bàbá bá wọn ra ilẹ̀ bàbá lóun ti bá wọn ra ilẹ̀ tó bàbá abẹ́sẹ̀dì mọ́tò sílẹ̀ ẹ bá wa clear ìkan nínú àwọn jíìpù yìí ẹ fi ṣe tiyín ọmọ sẹ́ẹ̀dì mọ́tò bàbá ilẹ̀ tá kúkú rà yẹn ẹ kú ṣe jẹ́ akọ mọ́ tẹ̀ wọ́ pẹ́pẹ́ yá tẹ́ bá kọ tẹ́ fi ṣe báyìí tẹ́ fi kan rẹ́ǹtì báyìí èèyàn yìí máa gbìyànjú o wọn máa fowó ìránṣẹ tó ǹjẹ àwọn èèyàn yìí bá tó da bàbá à ń wò pé bóyá a ti yọjú sórílẹèdè nàìjíríà tó bá di bàbá yìí ibi tí wàhálà ti dé nìyí o abájọ tán fi ń bu wa bíbélì wípé for he was a good man full of the Holy Spirit of faith. Ǹjẹ́ wọ́n lè pè wá ní ènìyàn rere lóde òní? Ṣé wọ́n lè tọ́ka sí ọ gẹ́gẹ́ bí ènìyàn rere? Ṣé ọkọ rẹ lè fọwọ́ rẹ sọ̀yà fún àwọn aráàta? Ṣé ìyàwó rẹ lè fọwọ́ rẹ sọ̀yà fún àwọn aráàta? Olùgbọ́ mi nílé, ẹ já ẹ máa gbé ara wa yẹ̀wò, kì í ṣe torí ohun tá a fẹ́ kó jọ láyé, ṣùgbọ́n torí ibi tá a ń lọ lọ́run ni o. Kò ń so nítorí tá a fẹ́ jẹ́ láyé ṣùgbọ́n torí ibi tá a fẹ́ dé láyé torí ohun tá a fẹ́ jẹ láyé. Àwọn ènìyàn yìí wọ́n máa ń gbalẹ̀ mọ́ o bàbá ń bọ̀.
aba fe bi nkan bayi ranse baba ko awa se baba ti lo ko awon eyan jo tan tin gbadura kan mo le wale e bere pe kilidi ngba ta awon eyan ijebile ede Nigeria oruko baba ni baba fi ra ile to ra kere waraye e wa bo kere waraye e wa bo imale kan bo ti o ti dajo aye kere waraye e wa bo imale kan bo ti o to ka ri aye to ba ti tan gbogbo asiri okunkun wa tu Jesu mi o tete ma bo wa o tan male re ki o si dajo aye imale kan bo o ti o se dajo aye bibeli soro wipe igba keyin bo to pin ba ti sunmole isele yo sele ami yo han o gbogbo oju ni yo ri ija kale yo tan kari aye ilu si ilu yo dide gbogun ti ra won baba ti ya yo so ti ara won o imale kan bo o ti o si dajo aye ori mi ni orin yen hello bo ija o le pe awa kristiano di oni leni yan rere awa ni yan jori ede Nigeria won ri pe ile ti baba ira oruko re lo fi ra baba I claim ile o ko ku si agreement o ni si agreement wa ni o n gbadura fun won na send owo so no fi ra le na o da ile te ri te fe ra te le ra te ba wa konko lo to baba ira le suburu kore lo tun fi ra le o baba yi kole to to moto ti won fi ranse si baba yi ti ta awon moto oku ile ti baba yi lo nikan ele to se fi ranse gba tan fe lo orile de Nigeria nikan ni won ri ayo kan ba nu e ko se meni ko se meji awon eyan yi mo gba ile ejo lo o aye eyan ile ti baba yi ra to ko ti o ti se documentation leyen o nikan lawon ile ejo atawon olopa ri gba fun baba yi fun awon niyan to ni le to lowo sugbon ile to ti ni document to se pe oruko ara e lo fira lodo onile ti won fi se paperwork e won ma ri yen gba o toro tun ni ki enile pe nlo en to ta nkan kukuma o ni ko ba n ba date igba tan ti ra ile yen sugba awon eniyan ni photo ile lowo to so pa awon fe ra fun awon to kristiani igbare le to igbe aye wo la n gbe lode oni tan fi n bu wa awon ti won fowo ranse kristiani ni won onigbagbo ni won eni tawon naa ro pe awon fowo ranse si iranse olorun ni kristiani ni nje awon ara to ti ma bu wa bayi nje awon lesi keji o ma bu wa baba mi oju ade okorin kan won ni awon lami osu yo dide won bere si ni soro saka saka nigba awon baba baba wa ninu igbagbo awon akenu wa de do si a ma gbe won kaakiri inu ijowa a ma fowo gbe won wa oya ki lo so po sele si bishop oyelopo owo mi lo ti gbagbara owo mi ba ba so ni meyin ko ah eyin àwọn ẹlẹ́mí èṣù náà ní fowó rẹ lẹ́mí èṣù kiri nítorí pé tá a bá gbé wá èrò máa pọ̀ wọ́n á fẹ́ gbọ́n tó fẹ́ sọ owó á wọlé ọ́fìrìn á pọ̀ á tún lójú tuntun so ìgbé ayé àwa tó dé òní ǹjẹ́ kò tiẹ̀ mọ́ búra wa gan yàtọ̀ faraata ǹjẹ́ ó pọ́n wálé ǹjẹ́ ó yẹ wá bíi tàtijọ́ àwọn kìrìsìtẹ́nì gbani paul àti sila ìgbà tán mú wọn tán tì wọn sátìmọlẹ wọn yí ọlọrun nínú túbú àwọn ọmọ ọlọrun péjọpọ wọn sọ wípé ìgbà wo ni paul ṣe wọnú sí olúwa ìgbà wo ló ń dé ṣe bó ń bá wa nínú ìgbàgbọ ni àti àti délu ṣáájú ẹ àwọn aláṣẹ àti wàánu sí ìrànṣẹ ṣáájú ẹ wọn fi ṣe yẹn o iṣẹ ìrànṣẹ rẹ ń gbòòrò sí wọn bẹrẹ sí sọtẹ rẹ ọtẹ ti bẹ nínú àwa tó dé òní
won so tele won fowo suopo won gbo nu adua be ni Paul ati Sala na yin Olorun ninu tubu egbo yi na mo ti bibeli so ko sele abajo ti won fi mbuwa sugba na de oni ah eh bo ti beri pastor te yin pale se bo na so ko ba yan su yen o na so ko fa yawo ni yawo yen e gba bere si ni ba ni eleni je eni te mo pe iro ni won pa mo eni te bibeli pe wa dun gbogbo daju ke si di otiti se otito anu re mu sugbon be ko o e mo ni eleni e sugba oruko re je eyan lodi eh igbe aye wo da wa christian odi oni ngbe Paul ati Sila won ti mo manun le awon mo leyin christian fo suopo won bere adua won bere adua oni bi emi ti le suru emi yo dide ki enikeni ma se yo ninu isubu enikeni sugbon ninu igbe aye awa christian odi oni isubu arawa gan ni ayo wa loni isubu arawa gan ni idunnu wa loni isubu arawa gan la wa gan gbadua fun oluwa je ki labejo wale ki le dide oluwa je ka tile kun church e ki ro le po lodo tini ah jo si se eh ati dodu ija kora wa nitori pe a wa go ti ni igbala ta ba mo te pe ni igbala ni abajo to fi mbu wa awa odo iranse oluwa iru gbe aye wo la nbe eyi agbagba iranse oluwa igbe aye wo la nbe nge ranti igbe ati sun pe a o pa de leti odo odo dida odo dida pe la wa mi ma le ba odo to san le ba iteno Jerusalem torun orin ni ilu mi ile mi ti mbaku ekun ibukun mi eh orin ayo igba wo Jerusalem igba wo le mi oroju re Olorun mi ije ati ero mo ije ero mo bi ti a ma pada si igbe aye wo la nbe ta ba fo to aku ta ba paro aro run nibo ti mo pe gede iku na ni e lo sa e lo ma e se ku ja gbigbe aye o to e ja fi ote sile e ja suwo po ti la gbeja ba si o pe e si la ja e ran ti oro bibeli wi be iwe matthew oni ti arakunrin re ba si o ko to mu ara sile ninu ijo bada lo se ilaja na ko to mu ore le lodi oni ko kan wa o atawo ni wasu atawo mo tagbara wa na mo olorun tagbara wa mo ijo e ba se jake se pe ke lu fi ese lura yin ninu le baba ati bi ya oko ati yawo te ba de church e tun da ore wa ti be tun dada mewa egun le wa lori ara ya ba jo tan fi mbu wa owo ta be gbala nle pa kini si oro to ta fe so fun won a ma pe ta ba so je ikoro awon eya binu wa sa fun wa be a fe kan sa tori owo ta fe gba ati ntan da eja ara ti ojo ati sun pe oni kan bo o nbo oko yawo nbo o nbo ko ni pede ma o nbo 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 jesu nbo ko ni pede ma to ibi na ni won fi ma si lo loni o tun di ojo mejo lagbara olorun oba mi oke a o pade ni ojo mejo kabeji na ni mojuba loni agbogbo to kojo gba agbagba to kojo agbalagbo ran mo ni se pa ati alafin ejo oba mi ti je ti gbe lero deru be lero oba mi o kan so to bogi ti ju gbogba aye lo o na ni ojo sese fun wa lasale to ni to bi e ti lo nfara lele loni loruko jesu ibi ati damo ni de ba ni kene ni orun yin e o mo reti yin se loju juma be ni in olorun wa fi ran jile han mi ati yin a o ni sese a o mo mo se orúkọ tèmi ọmọ yìí àbúrò yín ọ̀rẹ́ yín tẹ́ ò dúpẹ́ lọ́ta yín náà ni evangelist John Kennedy Oyewole Omarubo ìjọ ti ìjọ mercy of Christ development ministry tó wà ní 873 Dulles Avenue Suite 8 Stavros Texas 77477 ẹ lè pè kẹ lè dá sílùú ètò yìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 3469711877 +1 346
971-1877. Moki baba wa adari ileise ABN Television Mr. Arwolo Olorun mo ba gbe won ga ma ma guru won ba fesi mo de ki my brother my wonderful brother I want to amojo ro mi ati brother Wale gbogbo yin na mo ki ati sister mi wonderful sister mo ba nke gbogbo yin patani mo ki ore o lagbara re mari atunla bejo bejo ti Jesus baba people de seyin o dabo